kejì lórúkọ Olúwa. Àràbàǹtú àlẹ́ náà fìjìrí wálé kàádà hálé kàbá. Ọlọ́run tó ní àṣẹ ojú ọjọ́. Láàárín ọ̀pọ̀ ènìyàn, mo fẹ́ dìde o. Orúkọ Jésù. Àjíǹde àti ìyè gba ọpẹ́ wa. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìgbédìde. Ọba tí ń jẹ́ èmi ni ẹ̀mí àwọn wòlíì. Ọlọ́run tó gbéga, Ọlọ́run tí gbogbo agbára àti àṣẹ ń bẹ ní ọwọ́ rẹ̀. Bàbá mi tí ò kì í yípo padà, gba ìyìn wa ní òwúrọ̀ yìí lórí ayé wa, lórí ayé àwọn èèyàn wọ̀nyí. Jésù, gba ọpẹ́ wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú kí àdúrà yìí ó ní ìdènà, lórúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ rẹ eléyìí tó ti pẹ́, tó ń dènà ìṣeré àti gòkè, tó ń dènà àti dìde rẹ, lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù dà, bóyá kó parẹ́ bẹ́ẹ̀ láàárọ̀ yìí, lórúkọ Jésù. Wàá dìde, lórúkọ Jésù. Wàá dìde, lórúkọ Jésù. Wàá dìde, lórúkọ Jésù. Áńgẹ́lì tí máa ń gbé ní dìde, áńgẹ́lì tí máa ń gbé ní dìde, áńgẹ́lì tí máa ń mú ìrìnàjò ẹni yá kọ́kọ́, lórúkọ Jésù. Gbogbo ẹ̀ bá ti ṣàmì, lórúkọ Jésù. Ó yá lọ bá a pàdé, ó yá lọ bá a pàdé. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ ọ̀run ti gùn, kò ní yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbédìde, ìgbédìde ó jẹ́ ohun tí ó ní agbára púpọ̀, tó jẹ́ pé tí èèyàn ò bá múra àti dìde ẹ̀, ó ṣeé ṣe kó yá, ó ṣeé ṣe kó yá, ó ṣeé ṣe kó má yá. Ọ̀nà méjì nìyẹn ń gbà dìde, ọ̀nà méjì nìyẹn ń gbà gòkè. Tí èèyàn ò bá rí ẹni tó lè bá gòkè àti gòkè, kò ní yá. Torí àkàbà kan nìyẹn máa ń nílò láti fi gòkè. Ẹnìkan nìyẹn máa ṣe alábàápàdé tó máa jẹ́ àlọ́mọ́ téèyàn máa lọ́mọ́ gòkè. Mo wí láàárọ̀ yìí, lórúkọ Jésù. Ẹni tó máa mọ̀ tí wàá fi gòkè láyé, lórúkọ Jésù, ó yá lọ mọ̀ ọ́. Ẹni tó máa mọ̀, ẹni tí wàá bá rìnrìn àjò tí ìdìde rẹ̀ á fi yá kọ́kọ́. Èèyàn lè lógo ṣùgbọ́n kó má rí ẹni tó lè gbé ògo ẹ̀ dìde. Èèyàn lè ní ìmọ́lẹ̀ ṣùgbọ́n kó má ní ìmọ́lẹ̀ tó lè jẹ́ kí ìmọ́lẹ̀ ràn dáadáa. Èèyàn lè ní ìran ọjọ́ ọ̀la, ó nílò ẹnìkan tó máa tọ́ sọ́nà. Élì ló tọ́ Sámúẹ́lì sọ́nà nínú ìrìn àjò Sámúẹ́lì, nígbà tí a yọ̀ǹda rẹ̀ fún pé Sámúẹ́lì ó máa gbé ọ̀dọ̀ Élì. Élì wá ń tọ́ Sámúẹ́lì sọ́nà títí tí Sámúẹ́lì fi dé ibi tó dé yẹn. Tí Élì ò bá tọ́ Sámúẹ́lì sọ́nà ni Sámúẹ́lì ò lè débi tó dé o. Ẹni tó máa tọ́ sọ́nà débi ògo, lórúkọ Jésù, ó yá lọ bá a pàdé. Lórúkọ Jésù, wàá rí ògo rẹ lò. Òwúrọ̀ ìgbédìde la wà yìí, lórúkọ Jésù, wàá dìde. Lórúkọ Jésù, wàá dìde. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ ọ̀run ti gùn, kò ní yí padà. Bàbá mi nínú Olúwa, Prophet Káyọ̀dé Olúwafẹ́mi, bàbá ọ̀nà àbáyọ, wọ́n fẹ́ súre àárọ̀ fún yín. Èyí ni ọjọ́ ìṣẹ́gun tó ní agbára. Ó má fi àṣẹ ìṣeré o. Àṣẹ kan ní máa ń gbèyàn dìde o. Àṣẹ kùtùkùtù wòlíì. Ó ní o nílò wòlíì kan láti sọ̀rọ̀ kí ayé rẹ bá lè ní ìtumọ̀. Lórúkọ Jésù, ayé rẹ máa ní ìtumọ̀ láàárọ̀ yìí. Bàbá, mo kéde àṣẹ láàárọ̀ yìí. Bí Olúwa ti ń bẹ láyé tí ẹnu rẹ̀ ń bẹ, ọfà tí ń bẹ lára rẹ tí ò já yóò gbé ọ dìde, ọfà yẹn máa la iná. Bí Jésù. Mo wí gbólóhùn kejì lórúkọ Olúwa. Àràbàǹtú àlẹ́ náà fìjìrí wálé kàádà hálé kàbá. Ọlọ́run tó ní àṣẹ ojú ọjọ́, kó tó fi ọjọ́ mọ́kànlélógójì, ẹrù ogun tí ń bẹ lára rẹ tí ò jẹ́ ká yóò gbé ọ dìde, lórúkọ Jésù kó la iná. Mo wí ní ìgbà kẹta, mo sọ àsọtẹ́lẹ̀ tí ò ní yí padà. Kó tó fi ọjọ́ mọ́kànlélógójì yẹn, ẹni tó máa ṣe ọ́ lóore tí ìgbédìde rẹ máa fi yá kankan, kóṣù yìí tó parí, lórúkọ Jésù ó yá lọ pàdé. Akọ wípé ẹ lá ọ̀nà fún obìnrin tí ó kọjá ní aginjù.
ó ní já ní orúkọ rẹ̀. Yes. Ọlọ́run ti jẹ́ jáde ó fà. Yes. Ẹrù ìgbédìde Orúkọ tí ó ti jábọ́ lára rẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹrù ògbó ìgbédìde Yes. tí ó ti fi ṣòfò lára Olúwa o. rẹ̀. Kó tó pé ọjọ́ mọ́kànlélógún. Orúkọ Jésù. Ó yá dìde. Àmín Jésù. Ó yá dìde. Àmín. Ó yá dìde. Àmín. Ó yá dìde. Àmín. Ó yá dìde. Àmín. Ó dìde. Àmín. Màmá lọ dìde. Àmín. Dádì lọ dìde. Àmín. Ẹ̀yin ọmọ lọ dìde. Àmín. Ẹ̀yin ọ̀dọ́ ẹ lọ dìde. Àmín. Ẹ̀yin èwe ẹ lọ dìde. Àmín. Ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde. Àmín. Gbogbo àgbáyé tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ó yẹ lọ dìde. Àmín. Àṣẹ ìgbédìde rẹ̀ Orúkọ ní Jésù. kùtùkùtù òwúrọ̀. Ẹ̀wọ́ ẹnìkan kì í jí làárọ̀ kó Bẹ́ẹ̀ni. pe ìrúrú omi. Orúkọ Jésù. Mo kéde àṣẹ Bẹ́ẹ̀ni. ní kùtùkùtù òwúrọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ látòrí òkè ọ̀nà àbáyọ. Ẹ̀mí mímọ́. Áńgẹ́lì gbédìde o. Orúkọ Áńgẹ́lì gbédìde o. Áńgẹ́lì gbédìde o. Yes. Lórúkọ Jésù kó kàn ọ́ lára. Àmín Jésù. Wo kó kàn yín lára. Àmín Jésù. Kó kàn yín lára. Àmín. Ó ní Áńgẹ́lì kò mọ́ gágá. Yes. Nítorí ọmọ Ísírẹ́lì Yes. ẹnikẹ́ni ò lè wọlé. Hey. Ẹnikẹ́ni ò sì lè jáde. Ẹ̀mí mímọ́. Ẹni ó ha ọmọ gágá. Orúkọ Tí ò jẹ́ kó gbéni pé kó gbé ọ dìde. Lónìí ni mo wí àṣẹ yẹ kó bàjẹ́ lára. Àmín. Ọwọ́ yẹ kó bàjẹ́ lára. Àmín. Ẹrù ògo tí mo kì í gbé lórí Lórúkọ ìran yìí. Jésù. Ètò orí làárọ̀ ìlórúkọ Jésù ó yá dìde. Àmín. Ẹrù yẹn wàá gbé lórí. Àmín. Ó máa dáa fún. Àmín. Ìwọlẹ̀ rí kan. Àmín. Lọ ní tẹ̀símọ̀. Àmín. Wàá yọ̀. Àmín. Ó sunkún. Àmín. Ẹkún lé rẹ̀ kó dópin lónìí. Àmín. Ìbànújẹ́ lé yẹn kó Àmín. dópin. Ìgbéyàwó tó ń dàrú yẹn Lórúkọ Jésù. àánú fún ọ. Àmín. Àánú fún ọ mẹ́. Àmín. Torí pé kò sí gbé dìde ni. Lórúkọ Bí ìgbédìde bá dé Jésù. ìgbéyàwó yẹn sà. Bẹ́ẹ̀ni. Ìjà máa tán nínú ilé. Bẹ́ẹ̀ni. Mo kéde ìgbédìde nínú ìgbéyàwó yẹn. Lórúkọ Mo kéde ìgbédìde Jésù. nínú ilé yẹn. Mo kéde ìgbédìde Lórúkọ níbi Jésù. iṣẹ́ yẹn. Lórúkọ Ẹ̀yin Jésù. kọ́mpìnì tẹ́ ti da oró. Lórúkọ Ẹ̀yin kọ́mpìnì tẹ́ ti ìgbédìde. Ẹ̀dá kọ́mpìnì náà kò tà. Yes. Ṣùgbọ́n látò ní lọ. Ẹ̀mí mímọ́. Àṣẹ ìgbédìde. Yes. Agbára ìgbédìde. Yes. Ọ̀rọ̀ ìgbédìde. Yes. Ó yá kó kàn yín. Àmín. Kó kan kọ́mpìnì. Àmín. Kó kan ìgbéyàwó. Àmín. Kó kan ilé rẹ̀. Àmín. Kó kan iṣẹ́ rẹ̀. Àmín. Kó kan ọmọ rẹ̀. Àmín. Kó kan aya rẹ̀. Àmín. Kó kan ọkọ rẹ̀. Àmín. Kó kan ilé yìí. Àmín. Ó di àṣẹ. Àmín. Ó di testimony. Àmín. Ó máa lọ́lá. Àmín. Wàá yọ̀. Àmín. Ìwọ rẹ̀ rí kan. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ You are Jésù. blessed in Jesus' name. Amen. Thank you, Daddy. So gbogbo ènìyàn pátá, àdúrà yìí ó jẹ́ àdúrà tó jẹ́ pé o gbọ́dọ̀ máa mísì ẹ̀ ní gbogbo ọjọ́ ìṣẹ́gun pátápátá. Wò ó, ire kan ní máa ń gbèyàn dìde o, àṣẹ kan ní máa ń gbèyàn gòkè, àsọtẹ́lẹ̀ wòlíì kan ní máa ń gbèyàn gòkè. Ó ní ẹ lọ wá àwọn wòlíì wá fún mi, ṣé kò sí wòlíì mọ́ ni? Wòlíì ṣì wà, àṣẹ ṣì wà, àsọtẹ́lẹ̀ ṣì wà. Wò ó, lọ sí orí áàpù yìí kó o lọ subscribe síbẹ̀. Àṣẹ kan máa ń gbèyàn dìde, àṣẹ kan sì máa ń gbèyàn gòkè. Mo wí lórúkọ Jésù, àṣẹ àárọ̀ yìí lórúkọ Jésù ó gbé ọ gòkè. Lórúkọ Jésù wàá dẹ̀ rí àánú gbà. Ẹ subscribe sórí YouTube channel wa Mosem TV lórúkọ Jésù wàá rí àánú gbà. A ó tún máa pàdé ní ọjọ́ ìṣẹ́gun tó ń bọ̀. Aago 6:30 títí dé aago 7 ni. Lórúkọ Jésù o ò ní jìyà mọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Wàá rógo rẹ lò. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.